Olomu re o mu mo si Olomu re o mo ní mo rí bá kí n tó wọlé mo ní mo rí bá fákọ́dá yé ọba tó ní kí bẹ́ẹ̀ o mọ̀ ń bẹ́ mo ní mo kí gbogbo pèdèpèdè tí bẹ́ẹ̀ lágbáyé mo ní ọlọ́dún ló gbé mi wá ọlọ́dún ló gbé mi jáde lóde torí mo ní ìyá rere ìyá ọlọ́mọ tó pọ̀ ló pọ́dún kan sí lóyún mo ládé ò tí ì rè jẹ ọmọ wù mí ọmọ wọn ló mú Aran ló pọ́dún kan sí lóyún mo lẹ́ẹ̀mú bínú pé mo pè yín lórúkọ rárá mo nítorí lóko là ń pọ̀ bá ládé mo ní bẹ́ẹ̀ bàbá débi iṣẹ́ mo ní ṣíṣe là ń ṣe ni mo ní mo bá wo olúgbọ́n nǹkan dí ire lò ó lé mo ní ìyá mi dáadáa mo ní ìyá mi dáadáa mo láwọn ọmọ rẹ ló gbé mi débi wọ́n ní tí à ń ké voices wọ́n bá wa kìyà wa wọ́n ní ìyá ni wúrà wọ́n ló lóyún wa fóṣù 9 wọ́n ló pọ̀ wá fọdún 3 wọ́n ní tí à ń ké voices wọ́n ní wá bá wa kí wá bá àpò kí ilé bàbá tó bí lọ́mọ jáde ìyá Olúwàbùn mi ìyá Olúwàbùn Kọ́lá ìyá ọmọ Bọ́lájí ìyá Abolúwa ti fẹ́ ìyá ọlá mi lẹ́kan mo ní kẹ́ ẹ pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe ń pẹ́ mo ní kẹ́ ẹ gbọ́ bí olúwọ̀wọ̀ tìrìwọ̀ kẹ́ ẹ gbọ́ bí àwọn àgbàkan tí wọ́n fọmọ òwú sọ nídìí òwú lọ́jọ́ ọjọ́ sí mo ní kẹ́ ẹ yọ̀yọ̀yọ̀ kẹ́ ẹ dókìní ẹ̀yin ò mọ̀ ní báwọn náà já wẹ́rẹ́wẹ́rẹ́ mo lẹ́yìn ò mọ̀ ní báwọn náà já wàràwàrà lọ́lọ́dún wọn bá mo níṣẹ́ yóò wá nídìí iṣẹ́ mo lálékún ọlá mo lálékún rẹ̀ ò ní bẹ́gbẹ́ kó bàtà mo ní rere lọ́jọ́ gbogbo oríyìn apẹ́rẹ́ oríyìn apẹ́sẹ́ ìyá rere máa ń gbọ́ mo lọ́jà tẹ́ ẹ fi ń pọn mo ní jábọ́ láíláí lágbó lọ́wọ́n ọba mo ní dúdú òsàn dúdú bí kóró òṣì mo lẹ́wà yín tọ́nà jáde mo ní jẹ́ ń sáré ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ jẹ́ ń sáré ṣe wàràwàrà jẹ́ ń délé bàbá tó bí ọlọ́mọ mo lọ́mọ olómù apẹ̀rin mo lọ́mọ olómù apẹ̀rin ọmọ olómù apàrún ọmọ olómù apẹ̀fà ọmọ olómù apẹ̀jọ ọmọ olómù apẹ̀gbẹ̀ndínlógún mo ní ṣe bẹ́ẹ̀ ni ọmọ arápálá domi toro ẹṣin èsìgbà lọ́nà tó ọmọ olómù apẹ̀rin ọmọ ọlọ́rọ̀ alágogo idẹ àsìgbà lọ́nà tó mù ẹ̀yin lọmọ onílù bàbá ń tiri bá mo ní bẹ́ẹ̀ ìlú tí wọn kì í fawọ ẹkùn ṣe rárá mo ní àfàwọ̀ erin lé bàbá tó bí ọlọ́mọ mo ní bẹ́wúrẹ́ bá sọnù lómù apẹ̀rán mo ní kọ́ mọ́mọ́ fi lọ yín rárá mo ní bàbá tí yín èṣẹ̀gbẹ́ gbẹ́ràn mo ní bágùntàn bá sọnù lómù mo ní kọ́ mọ́mọ́ fi lọ yín rárá mo ní kọ́ mọ́mọ́ fi lọ yín rárá bàbá tí yín èṣẹ̀gbẹ́ gbẹ́ràn mo ní bàbá wa jáde yẹn ló sọnù lómù mo ní ọmọ fi lọ yín rárá mo ní kílẹ̀ bẹ́ẹ̀ fàdìyẹ ṣe bàbá tí yín èṣẹ̀gbẹ́ gbẹ́yẹ mo ní bàbá wa jóbìnrin rọgbọdọ̀ tó jóbìnrin fàkíà rágbádá jàǹbàlàbà jálàbà ló bá sọnù lómù mo ní kọ́ mọ́ márùn ẹlẹ́sẹ̀ wá rárá mo ní ẹlẹ́sìn ní kán wálé bàbá tó bí yín lọ́mọ mo ní bẹ́ẹ̀ ọmọ náà kò sọnù ọmọ náà rìn lọ rárá ó ń bẹ́ẹ̀
ọlọ́mọ o. Oní ẹ̀wù ìyàn tó mú odò ọ̀tún bá ń tẹ́ o. Mo láṣẹ̀ṣẹ̀ gún ìyàn o mú odò ọ̀tún o. Mo lọ́mọ olóhùn apẹ̀rún apẹ̀rin aparun apẹ̀fà apèdè apẹ̀rìndínlógún lé bàbá tó bí ọlọ́mọ o. Mo ní rere ló mọ̀ràn o ní báwọn fojú rí bí lọ́lọ́ ọlọ́run ọba ayé ló bínú kan tí wọ́n sọ kán sómi. Ayé ló bínú iyọ̀ tí wọ́n dayọ̀ sẹ́fẹ̀. Ayé ló bínú ẹ̀dùn tí wọ́n ń sẹ́nu nìkan yóò ní bínú rẹ̀ tẹ̀bítẹ̀bí lọ́lọ́ ọlọ́run ọba o. Mo láwọn ọmọ rẹ̀ ló gbé mi wá wọ́n ní tí à ń ké bọ̀ sí sọ́bà wa kì í yá wa tó pọ́dún kan sí lónìí o. Mo ní from Tianke voices we wish you happy birthday o. Long life and prosperity